ogun bá mi lọ́dọ̀ mo dojú ọ̀dọ̀ ogun bá mi nígbà kan lọ́dọ̀ òkúti mo dojú òtútù wọ́n bí mi jẹ́ sí mo ní jẹ́ mo jórí àti mo ní mo jórí àti wọ́n ní jẹ́ mo jẹ̀dẹ̀kùn mo ní mo jẹ̀dẹ̀kùn wọ́n ní jẹ́ mo jẹ̀dàgbà òní dàbí wọ́n lórí ṣara mo ní bẹ́ẹ̀ ni mo jẹ́ wọ́n ní ẹgbẹ́ kọ́lọ́ dúpẹ́dúpẹ́ tí ọ̀bá lómi ní fọ́ọ̀n gbẹ̀yàn lọ́gbọ́n bẹ́ẹ̀ yóò dáa fún yín. olúwa mi o. dúmẹ̀ ẹranko ní ìdàbí èèyàn bá níjọ̀nù wọ́n náà kí n gbogbo pa ní orí ọ̀nà fún kẹ̀lẹ́kọ̀ mọ́tò fẹ́ ojú rí tó ní ìbá lẹ́nu ọ̀rọ̀ ní gbogbo ó yẹ ìparakọ̀. ó káre ìwọ lẹ́yìn tí dànù burú àbí ọ̀dà ọmọ wa gbọ́ kí ló ló ṣẹlẹ̀. ìlà ló ti yan wẹ́wẹ́ yẹ ọmọ yẹn bá dájú ló má dájú yẹ èdè tó dé. wo mi wo akínni mi akínsì níran mi dákun kí ló fẹ́ ṣe. sórí ààrẹ tó wù inú ajú alábẹ́ ló gbá. agijù alábẹ́. bẹ́ẹ̀ ni so wá rí tó bá fẹ́ pàdánù àgbà yẹn rẹ̀ abẹ́bẹ́ tó wù àfikẹ́ ẹ̀ mọ́ lọ́dọọdún tẹ́ bá bá ní gbọ́ ìlú mọ̀mọ́ gbà yóò mọ̀mọ́ tẹ̀lé epo mọ̀ ní kéde kù ẹ̀yẹ́ yóò kéde ẹ̀yẹ ọmọ yóò tó ọmọ mi pẹ̀lú ọdún bá bá yẹ tẹ́ ẹ̀ bọ́ ẹ̀ fi bí nìkan. ọjà bó ṣe wí náà láyé ṣe a máa bọ́ lọ́dọọdún ọdún kò sì níyẹ tá à ní bọ́ o ṣe. bẹ́ẹ̀ni lọ́gbọ̀n fẹ́ olúwa mi wo ọ̀yà mi. kò sí tí ó ṣe mí yín òjòjò oníṣòwò kó bá nìyànjá kókó lọ́rọ̀ tá a lé àgbà bí kò sí tí ó ṣe mí yín. kò sí tí ó ṣe yín. lọ́gbọ̀n fẹ́ olúwa mi o kò séwu lóko àfi kiri apá. ẹ̀gbọ́n mi ẹkú sẹ́lá tó ó káàbọ̀. ẹ̀gbọ́n mi àsìkò múra ọdún alájẹ ẹ̀gbọ́n mi gbọ̀ngàn kò tí mo fẹ́ bí. sọ kí ni ìdí kan tá a fi ń sọdún alábẹ. ọdún alábẹ mo gbọ́njú bá aláyé ni o kódà ìyá mi gan sọ fún mi pé àwọn gbọ́njú bá aláyé ni a gbọ́ nínú ìtàn wípé ẹni tó mú abẹ ìdí òòṣà alábẹ wá wọn ò mú. ní ètò òkú ó ṣe jẹ́ nù. ẹ ṣe ẹ̀gbọ́n mi. ẹsìn kúndé lọ. ọ̀rọ̀ kan ló rèmi àtọ̀rẹ́ mi lójú ta ní ká wá béèrè. ẹ sáàbò. ẹ jọ̀ọ́ bàbá kí ni nǹkan máa fi ń ṣe ọdún alábẹ. ìjọ̀wọ̀n àná ìgbòdìmọ̀ ńlá kan ṣẹlẹ̀ ní ìlú alábẹ́. Málẹ́wà wo ni tó ń ṣe ọ́
Àrò ní ni ọ́. Àrò ní kòkò lápò. Àrò ní ọ̀gẹ̀dẹ̀ lódò. Kòkòkò làrò tá a lè. Gìrìwó ojú ewúrẹ́ bá bímọ tiẹ̀ ní dìde, ojú àgùntàn bá bímọ tiẹ̀ ní dìde. Àrà pápá làbẹ́tú, ibi kùrù lábàpàrọ̀ òjòjò níṣòwò kọ́mọ̀ nàjà. Kòkòkò làrà tó a lè, ẹsẹ̀ rẹ̀ yóò tún fi mẹ̀. Ọ̀yẹ̀kú lórí rẹ̀ ó di gẹ̀rẹ̀rẹ̀. Àrẹ́bí kọ́ba àrẹ́bí kúrò lórí ẹ̀, àrọ́bí dànù, kọ́ba àrọ́bí dànù lórí rẹ̀. Ọ̀dà ẹ̀dá ta ni mo ṣẹ̀ tó wá lè ní ìtìjú ọmọ mi báyìí? Elédùà wọ́n wò mí ràn. Ojú rẹ kọrẹ lọ́wọ́. Sọlá débi ìbá tó ń wò ó kò sàdédé kojú rẹ sàdédé kọrẹ lọ́wọ́ ayé ẹ ló rẹ kódà mo ti kì í lọ pé ká lọ wo aya rẹ ó sì ní káyàdọ rẹ ká tó lọ ibi tí à ń lọ yìí. Wo ẹja máa lọ bí a lọ. Wá ń bí ọmọọba wá ń bí mọjà tó bá wọn bàbá ilé tó bá wọn àti tó lọkùlọkùn wọn ló rẹ àfẹ́sọ́nà rẹ òní amórí lọ́nà bí à ń lọ wọn èsì bá wọn wo bí ìrìnbá ní ẹjẹ àkọ́kọ́ lọ rè yọjú wo lẹ wà nílé náà ká wà láàfíà rẹ nígbà bá wá rí bó ṣe rí sí àwa lè filẹ̀ ká lọ bí à ń lọ nígbà bá sì lọ tá a bá dé a ti padà sọ́dọ̀ rẹ. Sọdà kò jù bẹ́ẹ̀ lọ mo ti kì í lọ ká tó dé yàn ẹ ṣan èèyàn rẹ mi ló bá jẹ pé ká kọ́kọ́ lọ́dọ̀ lẹ́wà ní ó dájà lọ. Ìyá wa abẹ́rẹ́ rí pé kàkà kí wí àgbọn lẹ́wà dẹ̀ iṣẹ́ ni mò ń le sí i. Àrẹ̀mọ ìsàlẹ̀ pé ọ̀rọ̀ ọmọ ìṣúná àbúrò àmọ́ sóbì rẹ̀ ni ojú kan ẹ̀pà ojú kan èrè Elédùà àṣà ni ó bá ń bẹ̀ kó bá mọ́mọ́ mi lára dá kó bá fún lálàáfíà. Ìyá wa ẹnu mi ojú yín nù gbogbo ohun tó bá gbà láàfún ara lẹwà ó yá. Ẹlẹ́ olólùfẹ́ mi awẹ́lẹ́wà mi ẹyin jú mi ẹni bọ́ ọkàn mi. Ẹni tí mo fi gbẹ́lé ayé mi fún ẹni tí mo fa ayé mi lé lọ́wọ́ lẹ́. Ìyá wa ẹ jẹ́ sórí ojú sí bàbá. Ó sọ ọkọ mi ó ṣeun ó ṣeun. Ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé ẹ káre. Ọ̀rọ̀ ṣe sọ fìtílà Áfíríkà pa mí. Ẹ̀yin méjèèjì ẹ̀fọn aláyèdè. Dáadáa. Ọmọọba n tí ń ṣe àfẹ́sọ́nà rẹ àti rọ́nà àbáyọ. Mọ́ dán wò. Alàgbé padà ṣé wọ́n jẹ́ kí lẹ́wàá kú ni ẹ wò ó ṣe. Sórí ntẹ́mi ó sọ fún ọ wò mí bó o bá dán wò òkú lẹ́lẹ́jà ta. Tó bá ti jẹ́ pé ti torí lẹ́wà ní ìfikú jẹ́ ikú ní ṣìṣe. Ọ̀rẹ́ mú ìwà yóò torí obì kú nù o. tètè ń jọ́jọ́ ti bí mo ti mọ̀ pé léyìí òkú obìnrin ó yà fẹ́fẹ́ mi ó fẹ́ràn obìnrin tó àmọ́ nítorí ní. Èmi ò wá ní gbà fún mi. Ọ̀rẹ́ mi irúkú ló wà pàdé. Èmi ló ń bí ní ikú tó pa rẹ̀ ni. Síbájọ́ dé àyín ni ẹjọ́ bá láyìn náà ni. Ọkọ̀ bàjẹ́ ó kàn orí ẹ̀kẹ́ sí kẹ́kẹ́ ó pẹ́ kó tó kú dànù. Wọ́n pẹ́ kó tó kú dànù títí yan fanda kí yíyan fanda tóun nìkan lórí kọ̀ọ̀kan járe mọ́. Bọ́mọ kú ṣe dáa tó ààrẹ mọ́ kú wọ́n tún pélé kẹ̀ lọ́rùn. Bọ́mọ kú ṣe sí ìgbèlè tó olóhùn ilé ìlú. Wọ́n lápò ilé ìsìnkú. Ṣé bá ṣe máa wò rèé ká ní sọdún abẹ ó kẹmọ tàbá rí ọbẹ a lè sọdún. Ẹ̀yin olóyè tí ń wò báyẹ bá kábíyèsí sọ̀rọ̀. Ó ṣe ìyá lóde Ọlọ́run sí àṣìpa náà lóde. Ẹ̀yin olóyè àmọ́ à ń pọ̀rọ̀ ìlọ́wọ́ ọmọ ìlà rẹ̀. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ abẹ tí yóò sí nídìí ọ̀sẹ̀ bó la ṣe fẹ́ ṣe tá a fẹ́ ṣe tí yóò túbà tí yóò túṣẹ ọ̀tún ẹ jẹ́ á wá nǹkan ṣe o ẹ jẹ́ á wá nǹkan ṣe o. Ẹ̀sùn àṣìpa ẹnu tó ń tẹ̀yẹ jáde bá àbàsọ̀dọ̀ abẹ
olóyè ọ̀tún ẹ bá wá nǹkan ṣe sí mi ẹ lọ bá yọjú sí kábíyèsí ọ̀nà bàbá ṣe sọdún abẹ torí tiwa ti kún lù nítorí àwọn aráàlú sì ń sọ ń pa wa ọ̀tí alọ́run òtún alọ́run. ní ìsìn ńgbà tó di pé a fẹ́ sin nǹkan lù ọ̀tún ìwọ àti kábíyèsí lẹ́sìn mọ́ra yín lẹ́sìn kínní kan tábà gbà kan lu ìṣèbájọ́ kun náà. ó ṣe wádìí sí ìtẹ̀wá ní kéèyàn lọ́ọ̀rẹ́ yọjú sí kábíyèsí. ẹ̀yin náà lágbóyè ẹ̀yin náà lè mú un tó pọ̀ jù bẹ́ẹ̀ ọ̀tún olóyè ọ̀tún. bá a bá ti pa nǹkan tí apá àwọ̀ ọ̀ka mọ́ ẹ̀yin tẹ́ ẹ bá jágbàlagbóyè náà láwà bá ẹ̀yin lẹ́yìn yanjú rẹ o. bá a bá ti fẹ́ sọ̀rọ̀ ọdún táàfù wa bẹ́ẹ̀ ń dùn sà ẹ bá yọjú sí kábíyèsí. mo fẹ́ béèrè kan lọ́wọ́ gbogbo yín kí kábíyèsí bá ti ń pàṣẹ kò sóhun nǹkan ní ká pàṣẹ. gbogbo olóyè náà wọ́n jọ parí. ní ìsìn ẹ má fi iṣẹ́ ògbẹ̀sán rán mi ẹ jẹ́ àjọ̀dọ̀ kábíyèsí ká lọ fèrè onú àwọn kábíyèsí o ẹ jẹ́ aṣọdún abẹ́ o bá a bá aṣọdún abẹ́ o ó ní bí a bá dé o. ìwà àríbẹ̀ tá a bá fẹ́ pín nǹkan lù mí ní ìsìn ó ní wọ̀là gbòòyì ìwọ náà ló mú jù àlọ́ a sì ti gbà. olóyè ọ̀rọ̀ yí ọ̀rọ̀ rẹ olóhùn lo oko bó o tó kó dé bó o tó lòdì ọ̀bọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ ni bó bá wù yín ẹ lọ yanjú rẹ̀ bó wù yín ẹ mọ́ yanjú rẹ̀ èmi lọ tèmi. ìyá lóde ó bá ṣe jẹ́ olórí ojú sí kábíyèsí bọ̀ ní ìdá kọ́ máa lọ báyìí. a ti kú rọtìrọtì ẹ̀wọ̀n tí o ti balógun pọpọ sísìn àmọ́ yìnyín tó ń ṣe mí léèmọ̀ ni pé bá a bá fẹ́ sọdún ìsàlábẹ̀ ìlú wa bó bá ti kò ṣùgbọ́n kan láti máa rí gbogbo ti máa dùn inú ló ti máa dùn àmọ́ gbogbo àwọn tí wọ́n wá láti ìlú òkè kejì ìlú òkè náà wá ń bá wa kọ́ àwọn tá a ní nǹkan ga àti ìwà pẹ̀rẹ̀ pé ọdún ìtì wọlé. ọkà mi ní olóko ó ti toko dé olódò ti tóbi bọ̀ àwọn ìlú kéréje kóréje tó wà lábẹ́ wa àwọn náà ti wà nílẹ̀ yìí láti bá wa sọdún alábẹ́ kábíyèsí àgbọn nǹkan kan ń bọdún alábẹ́. balógun olóyè òsì ẹ wò ó ẹjẹ àdúsù lóòótọ́ la mọ̀ tó yẹ ká ti ṣe ọdún tó yẹ ká ṣe àmúṣu náà láàyè kí nǹkan bá lè lọ létòlétò. sùúrù wo ni ọ̀tún sùúrù wo ló ní kí wọ́n ní ìgbà òjò ń lọ ìbẹ̀rù ń lọ ẹni á ti ṣàkólé ìgbà ó lápá ohun tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. ẹ dákun ẹ̀yin ìbò ọ̀rọ̀ mi yálòdì sọ yìí ẹ ṣe mo dúpẹ́ òkú máa ń dẹ́rù lóòótọ́ òní ni ọ̀bá dìde tá a ti sọ gan-an òòṣà alábẹ́sẹ́yìn ó ní mo kọ àwọn alápẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ló ṣe ń jẹ́ bẹ́ẹ̀ ló ṣe gbẹ́ńkùmọ̀ jẹ́ gbẹ́ńkùmọ̀ agbẹ́ lọ́lọ́bọ̀rọ̀ gidi ni òye nìkan kan káfẹ́ kan sì sọ lójú ìlú ká mọ ìlú ẹ̀ tí ń bẹ lábẹ́ òkú ṣé ẹ rí tọdún tá a ṣe ìṣẹ̀lẹ̀ ńlá kan ló ṣe ẹgbẹ́ ìṣàlàyé fún mi abẹ tí ń bẹ lójúbọ ìdí òòṣà alábẹ́ àríwá abẹ wọn wá jí gbé ni o ó fẹ́ ṣe ara ẹ̀rín lọ ní o ó pòórá ní èmi ọmọ o. balógun. ọ̀tún abájọ. ọ̀tún ò sọ̀rọ̀ ní. ọ̀tún abájọ. ẹ dákun ẹ̀yin olóyè kábíyèsí tẹ́sí mọ́ ń tọrọ mọ́ abẹ́ ìdí òòṣà yìí kábíyèsí ẹ jẹ́ ń ṣàlàyé fún yín kó yé ní lékè abẹ́ tí bẹ́ńdì òòṣà yìí ó ní í ṣe pẹ̀lú ẹ̀mí yín bábẹ́ yìí bá wá kọ̀ táàrin di òòṣà mọ́ igi ògbó olóko yọ para lé àjọ jè yọ pè mọ́ kábíyèsí ẹ mọ̀ má gbé pé ejò kì í gbé sà. èmi lọ tákìjà táwọn láyà ọkùnrin akẹ́kọ̀ọ́ bí ewé akíká mo múra mo mú jẹ làpárò kéló tù fẹ̀ ikú ò ní pẹ́ni tó mojú kú àrùn ò ní pẹ́ni tó mojú àrùn ikú ò ní pa yín. àṣẹ. àwọn òní gbé nílé. àṣẹ. bẹ́ẹ̀ bá ń bẹ láàrin ọ̀tá orí ọ̀tọ̀ ọmọ gbèjà yín jà. àṣẹ. bẹ́ẹ̀ bá ń bẹ láàrin ọ̀rẹ́ ọ̀run ọmọ gbèjà yín jà. àṣẹ. ẹ wo bí okùn ẹ̀mí yín rèé okùn ẹ̀mí yín la sọ̀rọ̀ yìí ẹ má bẹ̀rù ẹ má fòyà bí náà kan bá ti kú ń bí ẹ̀mí kan nu yín ọmọ bọ́ lọ́hùn ẹ gbọ́ ẹ wá síra yín lọ́kàn ẹ bá nǹkan pàdé irun yóò jáde sí yín àlùjọ̀nù yóò jáde sí yín pẹ̀lú ẹranko tó bá ṣe iyèméjì lọ́lọ́dẹ ẹ pa ẹni tó bá bẹ̀rù nínú yín ẹ̀mí lọ́ bọ̀ kìí ṣèmi mọ pa yín kìí ṣàwọn onílẹ̀
ẹ dalẹ̀ àwọn òòṣà ni ẹ wá wò ó ṣùgbọ́n ẹni tí ó bá bẹ̀rù nínú yín tó bá rí abẹ òòṣà gbé wálé onítọ̀hún òun nìkan ni ó mórí délé ṣùgbọ́n inú mi ó dùn kẹ́ ẹ lọ rí kẹ́ ẹ bọ rí. àṣẹ. nǹkan ò ní sẹ̀mí. àṣẹ. afúfú yẹn ti di gbẹ́gi bí gìdàgìdà lábẹ́rẹ́ ajíkejì òdòdó ní sowó kọ́ mọ́ lè nàjà kókókó larọ́ ta yán ọmọ líle. àṣẹ. ẹ káre ẹ lọ rí ẹ bọ rí ọyá ẹ gbéra sọ ẹ gbéra sọ ẹ gbéra sọ ẹ gbéra sọ ọyá láti bí ẹ máa lọ báyìí. ó ní olúwo ló ń jiwọ́rọ́ òkú ajá ò ní gbó òkú àgbò ò ní kàn ó ní olúwo ló ń jiwọ́rọ́ bálájá bá lọ sóde wọn gbóhùn ojú bọ́lọ́sà bá lọ sóde wọn gbóhùn àjà bí erébẹ yorùbá yìí ní sèdí nínú ẹran wùkẹwùkẹ aṣogogo látọ bí ìjọba yìí ní ju aṣíwí bí ayọ̀bá yìí bá yọ wèrè. kábíyèsí olúmọkò kábíyèsí ebi gbogbo ọ̀rọ̀ iná mo ti ṣàlàyé fún wọn ojú ọmọ gbọ́dọ̀ tì mí ibi ojú bá gbé tí a wọ àgbà lọ tán bẹ́ẹ̀ ọmọ dọ́wọ́ rẹ̀ ebi gbogbo ẹ̀ náà ni mo ti pè ọ́ tí mo ṣàlàyé fún ọ sí lọ́ba wà nǹkan ṣe sí kábíyèsí mo ti gbé gbèsè ìgbésẹ̀ gbogbo èyí ti ṣètò àwọn ọ̀dọ́ mẹ́fà àwọn géńdé tí ó wọnú gbólọ nínú igbó alábẹ tí wọ́n lọ gbàgbé wa kábíyèsí ẹ̀yin náà wá mọ tó wà níbẹ̀ gbogbo ẹ̀ náà ló yé mi ebi ni mo fi níwọ èmi náà mọ̀ sọ ọmọ wípé lílọ dídé wọn ló lè mẹ́mìí tèmi rú bó sì ti ní ọ lẹ́yìn ẹ má dojú ọtí bí kábíyèsí kì í ṣe bí mi ọwọ́ mi ló wà ẹ wọlé lọ ẹ lọ bí àwọn baba ńlá bàbá yín ẹ di orí yín báyìí ẹ pè wọ́n bàbá wa dà yín lò táwọn ọ̀dọ́ yìí tán lọ rí tán bọ̀ rí amúrígbọ́ kábíyèsí bí bẹ́ẹ̀ kọ́ wọ́n sì lọ wọ́n dé àṣẹ wọ́n lọ wọ́n pọ̀ àṣẹ lọ́lá àwọn bàbá mi tí a ti lórí ipò yìí lọ́lá olúgbékin ọlá ọ̀sìn gbékin ọlá àwọn àgbà ṣàǹkóṣàǹkó àkọ́kọ́ tọ́kọ́ fọkọ́ tẹ́lẹ̀ lẹ̀ wọ́n lọ wọ́n dé torí pé rọrùn bí òun ẹyẹ tí mi náà ó yẹ mi dáadáa ọ̀yà owó ẹ̀rọ kù sí èyí ó ṣe bá bàbá mi kábíyèsí ó ṣe gbogbo ẹgbẹ́ yìí sí ọ̀gá kábíyèsí àtùpà mẹ́fà kan bẹ tá a fi so ẹ̀mí wọn ró èyí láfi máa mọ̀ bí nǹkan bá ṣe nìkan lọ́hùn torí bá tùpà kan bá ti kú báyìí ẹ̀mí ẹnìkan bọ́ọ̀lù ni. ọ̀ wá gbọ́dọ̀ dá tùpà bí takùn ọ̀bá jẹ́ owó òní tọ̀kẹ́rẹ́ ìwọ ni takùn mi bí wọn ò bá ti já owó sí tọ̀kẹ́rẹ́ tèmi ẹ̀mí mi ṣe kókó sí ọ ẹ̀mí mi ṣe kókó sí lù ú ẹ̀mí mi ṣe kókó síra mi. bí takùn ọ̀bá já owó òní tọ̀kẹ́rẹ́ kábíyèsí o ṣe mo dúpẹ́ o kábíyèsí o ṣe mo dúpẹ́ o olúmọkò ọkùnrin gbẹgbẹ bí òkè tó kú àríkùkù lọ́sìn oògùn akásábarapọ̀ ọmọ kélébé ojú ọ̀gbọ́dọ̀ tì mí ojú ọ̀gbọ́dọ̀ tọ́ máa wo ibi ojú bá gbé tí ọmọ awo àgbà lọ tán bẹ kárí ẹ̀yin bàbá mi ẹ má jẹ́ lọ rí gbèkú jẹ lọ ẹ̀bùrà ẹ jẹ́ ń dàgbà kí n dòdò ẹ má jẹ́ ń jìyà ìmọ̀wọ́ ẹ má jẹ́ ń jìyà ìlẹ́sẹ̀ ẹ ṣàánú mi o ẹ ṣàánú mi o ẹ ṣàánú mi. ewọ káyì iná kan ti kú àpẹẹrẹ ńlá rèé o àgbèsè ìdárò arú àlùkò ṣe tó sì dáhùn oṣù ní kí nìkan sì dáhùn ẹfun gbogbo yóò ní gbàgbé rẹ káyì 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 ìṣèlú ńlá rèé. àgbẹ̀ ló láyé o máa múra ṣiṣẹ́ àgbẹ̀ ló láyé o mo máa mú sí délé àgbẹ̀ ló láyé o má mẹ́gẹ́ délé o àgbẹ̀ ló láyé o máa mú sí délé àgbẹ̀ ló láyé o máa mẹ́gẹ́ délé o. Àṣàkẹ́ ẹ mọ̀ nílẹ̀ ẹ mọ̀ pẹ̀lẹ́ ẹ ṣeun ẹ mọ̀ kúre ẹ pẹ̀lẹ́ èyí ti ṣe gbogbo ẹ ti ń bọ̀. orí tó rẹrù lórí o tún béèrè pé bo a ti ń bọ̀. ìrítẹ́ rí mi ṣé mo jẹ́ ẹni tó ń bọ̀ látòdò ni. ó sú mi o. ẹ má bínú o ẹ má bínú o ìmọ̀ pé gbòdì lára yín. ẹ pẹ̀lẹ́. ǹjẹ́ ẹ ti gbọ́. pé kẹ́yìn. gbogbo àti kábíyèsí ara wọn ni wọ́n ti kúkú ọ̀rọ̀ ọ̀dà. ìké bìdùn wọ́n tún dé. mo parọ́ kan fún ọ lánàá. mo ti pèlè. kódà òbórè. ẹ̀gbọ́n mi n tó mú ọ tó fi lé gógùn jẹ ajé kò tọwọ́ ló ń sọ mi. yóò dáa fún ọjà rẹ
yóò bá gbàgbọ́. kí wọ́n láwàá ṣe sí báyìí. ìta ṣe sí kí kálukú pákítí mara ni ká má kúkú ọ̀wọ́wọ́ bó ṣe jẹ́ nù. káyà mọ òbélédùà kó ṣàánú wa kó gbà wá lókun. orí iná. elédùn òkùnkùn bá ń dúró tì yín elédùn rọ yín lójú ìpínlẹ̀. ẹ kú dẹrọ mi o. ìyá wa ẹ pẹ̀lẹ́ ẹ kú àtẹ̀mọ́ra ṣẹ̀rí ẹ̀ mọ́kàn ni ohun tẹ́mi mọ̀ dájú ni wípé ẹni bímọ ọmọ ní òsì ẹni tí ò sì bímọ ọmọ ní òsì. bẹ́ẹ̀ni Àyàdí ọmọ tá a wá ojú kẹfà ojú kẹrẹ ológun lẹ́fẹ̀ẹ́ ṣoṣo mi ṣeré lórí omi sì gbé lọ. àwa ọmọ tá a wá wálẹ̀ níbi ọmọ ní òsì ẹni òbí ọmọ ní òsì ogo ìjẹ́ ti bàbá tọmọ kó mọ́ làálàá. ìyàwó ẹ̀ máa ti tún sunkún sí omi jẹ́ màá rí ìyá wa. Àyàdí wọ́n wí fún mi náà. ẹ bá lẹ́ni torí rẹ̀ ò pé láyé èmi ni ẹni tó ẹ wọ́n kọ́ mọ́ ṣé jagunjagun ni mí ni kí ló ń kẹ́ mi yọba ti mórí mi ò pé nígbà tẹ́mi ronú pé ń tẹ̀lé ìwọ ti sọ fún mi pé kí n wó. Àlàbí lórí ọba àgbègbò irú àsìkò lẹ́yìn kó ronú ni. wo ìyàtọ̀ jẹ mí jù láyé ẹni wípé èyí lè sùn kí n mẹ́rin àtọ́kẹ́ mi. àtọ́kẹ́. àtọ́sẹ̀ kí ni. àtọ́kẹ́ mi. èrí mi máa burú o. ó mà ṣe bí ó ṣe sí ọ ọyọ wọn fi lọ gbé ọ. ilé ìsìnkú bá yọ mí tí gẹ́gẹ́ bá tilẹ̀ sáré ẹ̀ bá kú ọkàn mi kí n láti rí àtọ́kẹ́ tèmi. àtọ́kẹ́ inú lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ọ̀ lájú kò rí. àtọ́kẹ́ mi. àtọ́kẹ́. Àlàbí mi. àtọ́kẹ́ mi. àtọ́kẹ́ mi sórí pé igi mú yorí oṣù bàrí mi fórí àtọ́kẹ́ yẹmí ọba mi bá ń wá. àtọ́kẹ́ kí ló wá ti ní àyín. níbí wo náà mò ń wá kí. so ti rí. èmi ló jẹ́ sórí fẹ́. èmi ló jẹ́ tó wọn ohun tí ò sọ nù kí. èso ọmọkùnrin mi ò pé. mo mọ. so ti rí àtọ́kẹ́ mi. ẹ gbà mí tádé mọ́gi ẹ dẹ́kun ẹ gbà mí ta ni wọn bá pè báyìí wọ́n wí fún tó pé mọ́ wà wọn gbọ́ ni ó. ewọ irú kí ẹ àwọn ọmọ yìí ti fẹ́ kú tán. ẹ̀yin ni ẹni pagologo olúwa rò ní kọ́dún èèyàn tó pàkàlà mọ̀gbọ́n olúwa rò ní kọ́sù ìwọ lọ bá wọn lọ́wọ́ nù kún káràkátà ó ní pọ́dún mẹ́ta. ibi tá ẹ fẹ́ gbàyọ sí à ń lẹ̀ yìí ẹ wàá pẹ̀ sí bẹ́ẹ̀ mọ́ ẹ pẹ̀ sí bẹ́ẹ̀ mọ́ mo bọ̀ ìtura mọ́nìjẹ ó kárí. Ibùdó àpèjì wà. ìrora ní kankan. sáà tí wàá wọn gà wọ́n báyìí. inú pẹ̀lú náà lọ́sibí.
bọ́gẹ̀dẹ̀ bá kó afọmọ ẹ̀rọ pò bálàdí ọba sílé ọmọ wọn ní jogún ẹbú káì ìlú ò ní gbàgbé ìwọ náà ìlú ò ní gbàgbé rẹ ẹ̀yin ò nílẹ̀ irú kiri yìí ẹ gbà wá nílẹ̀ yìí àwọn ọmọ tí ó gbẹ̀yìn wa ní kù yìí ọ̀dà ìtura múnú jẹ. ó tó ti rí bákan náà. Èwo. Iná kan tó ti kú kábíyèsí. Iná kan tó ti kú. Ṣàngó Ọya o Olúwẹ̀rí màgbọ́dọ̀ omi lẹ́jì ọ̀jẹ̀ tó jẹ́ pẹ́pẹ́ ya gbòòlù ara yìí pẹ́sẹ̀ wò irú ẹ̀ṣẹ̀ wo mo ṣẹ̀ Olúmọkò ìran rẹ lọ sáwọ fún ilé alára ti ilé alára fi kún ẹ sáwọ fún ajérò wọn bí ẹlẹ́wẹ̀ òbí ìpínlẹ̀ àpẹkù ẹ náà lọ sáwọ fún ọwọ́ àrùn àga tó dẹtí làgàdẹ mọ́mọ́ ìdẹ́tẹ̀ mi ó pé. ìtura múlò jẹ òde tán ká ṣe èsì dúpẹ́ o kábíyèsí mo yé náà. kábíyèsí ẹgbọ́n mo gbọ́ sẹ́sìn mi dáadáa kábíyèsí látùpà kan tó ti kú nílùú tán bí bàbá ńlá bàbá yín sí kábíyèsí ẹ sì jókòó síbi ẹ jókòó tẹ̀tẹ̀rẹ̀ kábíyèsí ẹ wá nǹkan ṣe ìlú yìí ẹ má jẹ́ ó dàrú mọ́ yín lójú kò dàrú mọ́ bàbá ńlá bàbá yín lórí kábíyèsí ẹ wá nǹkan ṣe ẹ wá tún ṣe kí ló dé nílùú tán bí bàbá ńlá bàbá yín sí kábíyèsí ẹ wá nǹkan ṣe ẹ wá nǹkan ṣe. àwọn ọ̀dọ́ tí wọ́n wá gbéra ń lọ ní aginjù alábẹ́ ǹjẹ́ wọ́n padà dé. wọn ò lè padà dé aginjù alábẹ́ tí ń rán wọn lọ páńpẹ́ ẹkú ni wọ́n fi dé fún wọn. ìjòyè ń pẹ̀jà ọba ń gbógun ìjòyè ń pẹ̀jà ayẹ̀kọ́ bàbá ọ̀dọ́ ọba ń gbógun ìjòyè ń pẹ̀jà ọba ń gbógun ìjòyè ń pẹ̀jà ayẹ̀kọ́ bàbá ọ̀dọ́ ọba ń gbógun ìjòyè ń pẹ̀jà ọba ń gbógun ìjòyè ń pẹ̀jà ayẹ̀kọ́ bàbá ọ̀dọ́ ọba ń gbógun ìjòyè ń pẹ̀jà ọba ń gbógun ìjòyè ń pẹ̀jà ayẹ̀kọ́ bàbá ọ̀dọ́ ọba ń gbógun ìjòyè ń pẹ̀jà ọba ń gbógun ìjòyè ń pẹ̀jà ayẹ̀kọ́ bàbá ọ̀dọ́ ọba ń gbógun ìjòyè ń pẹ̀jà ọba ń gbógun ìjòyè ń pẹ̀jà ayẹ̀kọ́ bàbá ọ̀dọ́ ọba ń gbógun ìjòyè ń pẹ̀jà ọba ń gbógun ìjòyè ń pẹ̀jà ayẹ̀kọ́ bàbá ọ̀dọ́ ọba. ẹ̀yin olóyè ẹ̀yin làwa rí o kọ́ má bàa sí ni. torí kó ojú ó lè gbọ́rọ̀ la ṣe ń sọ̀rọ̀ létí ọmọ tó bí. bẹ́ẹ̀ni. lórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ wa tẹ̀ ẹ̀ rán lọ́nú agijù àlọ́ wọn la rí àràbọ̀ wọn torí wọn la ṣe wá. ẹ̀yin ọ̀dọ́ ìlú ohun tó ṣẹlẹ̀ kò wá wá náà kì í dẹ̀ ṣe kó dùn máwa náà nú káàárọ̀ àwọn ọ̀dọ́ lọ ságijù kó má tí ì padà wálé ẹ̀já ṣe sùúrù torí pé sùúrù báyìí la fi pàmùkùrù kẹ̀lẹ́ o ẹ dákun ẹ̀já ṣe sùúrù. abáwulẹ̀ fi nù wá àmọ́ jẹ́ o gbogbo àwọn ọmọ tẹ́ ẹ̀rọ lọ́nu gbọ́ bọ́n ṣe ń kú lẹ́yọ kọ̀ọ̀kan gbogbo ẹ̀ là ń gbọ́ ń lé o. bẹ́ẹ̀ni. ẹ dákun ẹ ṣe sùúrù àwa náà wà àdúró àwa náà ń wójútùú sọ́wọ́ tó wà lẹ́yìn kò lè wà wá náà káwọn kan lọ́nu gbó kẹ́mọ́dé báwa náà bímọ tíá ẹ dákun ẹ fún alásìkò díẹ̀ á wà nǹkan ṣe sí. ẹ wo ẹ̀yin olóyè a fún yín ní ọjọ́ péréte péré kẹ́ ẹ wá nǹkan ṣe sí tẹ́ ẹ bá wá nǹkan ṣe sí. ẹ má tí ìjà àbádé bẹ́ẹ̀ ẹ dákun mo fi lédò àbẹ̀yìn torí tó bá ti ń dún tí màjèsí ti ń pàpàrí fún baba ńlá bàbá rẹ̀ ogun ti fẹ́ bẹ̀rẹ̀ nu ẹ má jẹ́ kó dìgbà tó gún bá bẹ̀rẹ̀ ẹ dákun mo fi lédò àbẹ̀yìn ẹ jẹ́ àmú sùúrù ṣé ẹ ti gbọ́. bàbá olóyè ṣe rí àwọn mẹ́ta tó kù nínú igbó ẹ gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ni o nǹkan kan ò gbọ́dọ̀ ṣe wọ́n jáde tí nǹkan kan bá ṣe wọ́n á jẹ́ ẹ mọ̀ péyàn ní bẹ lẹ́yìn orò tó rọ̀ fi ń ké á jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwa là ń bẹ lẹ́yìn ọba tó fi ń pè lálẹ́ ibà. ọ̀rọ̀ lẹ ti gbọ́n kó má bàa dógún kó má bàa dọ̀tẹ̀ láṣẹ ní ká wá fọ̀rọ̀ ètò yín létí. ìjòyè pẹ̀jà ọba gbógun ìjòyè pẹ̀jà ayẹ̀kọ́ bàbá ọ̀dọ́ ọba gbógun ìjòyè pẹ̀jà ọba gbógun ìjòyè pẹ̀jà ayẹ̀kọ́ bàbá ọ̀dọ́. bá a ti ń wínú o
ló ti délẹ̀ o tá a sì ń ké fún ọ báwa yọdún sí kábíyèsí. ọ̀rọ̀ yín ti yé mi ní ìsìn ló di pé olóyè ọ̀tún nìkan ló gbọ́dọ̀ máa ṣe gbogbo ẹ̀ àbí ṣé kábíyèsí ọjọ́ pé alágídí ni o sì mọ ọba tá a ní ṣé àbásọ́tò tinú mi ni màá ṣe ní bẹ́ẹ̀ nú ẹ̀. ṣé ìwọ tí kábíyèsí ọgbọ̀n ọ̀sìn lẹ́nu tẹ́ ẹ̀ sì jọ súnmọ́ ayé bíi sọ̀rùn sẹ́mi náà. ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé. ọmọọba ọ̀rọ̀ òṣèṣọ́ fìtílà àfikà bá mi ẹ̀yin méjèèjì ẹ̀fọn aláyè díẹ̀. ọmọọba n tí ń ṣe àfẹ́sọ́nà rẹ àti rọ́nà àbáyọ. bàbá kí ni wọn làwọn fẹ́ gbà. a ó sìn gbẹ́rẹ́ ẹyọkan sí orí ìyàwó rẹ abẹ láàsì fi sìn abẹ tá a sì fi sìn abẹ ìdí òòṣà alábẹ láà fi sìn gbẹ́rẹ́ ẹyọkan sórí ìyàwó rẹ lọ́ba tán. abẹ ìdí òòṣà alábẹ. láíláí. láíláí. ó kẹ́ ń pariwo láíláí. ọmọọba abẹ ìdí òòṣà ẹ ń bá dán wò yóò dandan. kò ní dandan nìkan yóò yẹ kú. àbí. ẹ wo ẹ̀yin ọ̀rẹ́ mi. o lè jọ. ṣe fẹ́ gbọ́ èmi ò ṣe o. má ṣe o ọ lọ sí abẹ ìdí òòṣà. wo bí adémiwa èmi mọ̀ pé ọmọ tá a bá ń bá wí tó bá ń wà nù kí ẹsẹ̀ tó fẹ́ panu ni. mọ́ dán wò. alàgbé padà ṣé wọ́n jẹ́ kí lẹ́wàá kú ni. ẹ wò ó ṣe. sórí ntẹ́mi ó sọ fún ọ wò mí bó o bá dán wò òkú lẹ́lẹ́jà ta. tó bá ti jẹ́ pé ti torí lẹ́wàá ní ìfikún jẹ́ ikú ní sísè. ọ̀rẹ́ mú ìwà. yóò torí obì kú ni o. tètè ń jọ́jọ́ ti bí mo ti mọ̀ pé léyìí òkú obìnrin ó yà kẹ́kẹ́ mi ó fẹ́ràn obìnrin sọ àbúrò dúró ní. èmi ò wá ní gbà fún un. dúró ní. kóró sì di abẹ kíkẹ́ ní yóò kù. béèyàn bá dán wò ó ń tọ̀ wọ́n dán tán wọ́n bí márùn lóògùn ẹ̀. mẹ́ẹ̀dá wò lóòótọ́ o. jọjọ wò. àwọn apalẹ̀ ẹ̀ ọ̀yà mọ̀ ń bọ̀ àwọn asọ́sù. kábíyèsí ẹ mọ̀ ìgbà tí mo kò tẹ̀ wá wò wọ́n wò pé kí ni òòṣà tá a mọ̀ ń ṣe lọ́dọọdún òòṣà alábẹ́ tá a mọ̀ ń ṣe. òòṣà alábẹ́ bẹ́ẹ̀ ìgbélé kú dábì ó wọlé. bẹ́ẹ̀ ni kábíyèsí ọ̀kárẹ̀. ẹ mọ̀ àwọn èèyàn máa ń wá láti ìlú káàkiri aláwọn olùdójúkọ wọn yẹn ṣé wọn ò tún wá lọ́dún ibẹ̀. ìtọ́ sọ ni wípé ṣé bẹ́ẹ̀rù ṣe pọ̀ lẹ́sìn yóò tún bọ̀ lọ́dún yóò jù bẹ́ẹ̀ lọ. sọ ọmọ pé àwọn ìlú abẹ́yẹfò àwọn ọ̀wá àwọn afàgòkẹ́yìn àparò àtàwọn abẹ́yẹfò tí wọ́n wà lẹ́sìn gbogbo wọn ni wọ́n ti mú mọ̀lú wọn ránṣẹ́ yìí wọ́n láwọn ọ̀wà ti lé toko ni èrò tí ó wà lọ́dún yìí yọ pọ̀ ìpèsè lọ ọgbọ́n káàkiri gbogbo òru tó yí apò ni a ti fẹ́ wà ọmọ wípé òòṣà tó ń wo ohun àjogún ẹ̀ bá a sì pa láyé nù bí kálukú bá sì ṣe wá tó wá fẹnu ara ẹ̀ wí tó fẹ́ nígbà mọ̀ wípé bá a bá ti tẹnu bá ṣe ń tán wálé sí táwọn ọwọ́ àwọn ọ̀tẹ̀ ń lọ pé lọ́gbọ̀n lọ́dún gbogbo pátá wọn wà. kábíyèsí èyí ni pé tọdún yóò láàyè. lọ́gbọ́dọ̀ yàtọ̀ sí àtẹ̀yìn wa. kábíyèsí ẹ̀wọ̀n bìnrin káwá tiẹ̀ wá lórí wípé kí ni òòṣà wọn ó wá kù díẹ̀ ká ṣe ọdún ọ̀pá bó ṣàwọn bẹ́ẹ̀. kí ni ó mú kú o
èèwọ̀ ibi abanu ibi ìpínlápẹ̀kù ẹ̀ bàbá mi banu kò gbọ́dọ̀ sídìí kò gbọ́dọ̀ kó lẹ̀ yìí tí ẹ bá sídìí ẹ̀ kú olóòrọ̀ kùtùkùtù kó tó di lálẹ́ nǹkan burúkú ti ṣẹlẹ̀ ní tí ò ṣẹlẹ̀ ní tá à lérò ọmọ ṣẹlẹ̀ Osalábí ọgbọ́dọ̀ kó lu èèwọ̀ ọ̀dà bó ṣe ń béèrè tèmi náà ṣàlàyé fún ọ. Kábíyèsí àti gbọ́ pé òòṣà òkúrò kúrò. èèwọ̀. Ṣùgbọ́n kábíyèsí káàtì wá rí i pé òòṣà òkúrò àmọ́ kí ni abẹ́ onìkan kọ́kàn tẹ̀ wá kúrò níbi. Kí ni ọmọ abẹ kú àkàbà faratilẹ̀ ni ìtò tó so tó bá lówó ọ̀pára ti gé ẹ̀fùfù lẹ̀lẹ̀ ní òwò bí ọba síta pé náà ṣùgbọ́n ò lè dágbó ṣe bí ọba sábẹ̀rún abẹ́ gangan bá a ṣe bá a ti hàn kì í bọ̀ lẹ́nu gbogbo àlù tó sì rí tí ń wá wáhùn àṣẹ tí hàn ti bọ̀ lẹ́nu ẹ wá torí ẹ wà wọ́n mọ̀ pé gbogbo tá a bá wí àṣẹ ti gun àrọ̀rọ̀ wọn kí ló fẹ́ yọ abẹ́ kó díẹ̀ èèwọ̀ bí ó ṣe wà gbéregbére nu torí bí mo ṣe bá lọ bẹ́ẹ̀ni náà bá ń dàgbà tí mo gbogbo bí ó ṣe wà lọ sórí gbogbo tó ń béèrè èmi náà máa máa dán lórí àbí báládì ọba sí láyé mọ ọmọ ẹ ní jogún ẹkùn ìwòran igi kì í yin gínú àbí ó lè mọ̀ pé bẹ́lẹ̀ ṣe wà rí bó ṣe wà rí ibi ọmọ èké bá ti kọyà ní làgbàlagbà ó ti kọ́ balẹ̀ ọ̀ká rẹ̀. Ẹ ṣe kábíyèsí ẹ pẹ́ fún mi ṣé ẹ rí ohun tí mo ṣe béèrè ní pé àwọn ọ̀rẹ́ mi kankan wọ́n bọ̀ láti ìlú òdìkejì wọ́n náà fẹ́ wá wò bá ṣe wọ́n sọdún Òsàlábẹ̀ wa. ó tiẹ̀ lè wá bí ìbéèrè kó lè mọ bó ṣe dàn lóhùn orí ìdádùn òṣèlú bí wọ́n ṣe é ṣe lù tiwọn ọ̀tọ̀ bí wọ́n ṣe é ṣe lọ́dọ̀ tiwa ọ̀tọ̀ ìwọ náà dàgbà ó jẹ́jẹ́ lọkọ bó jẹ́jẹ́ làdàgbò àtàrí ẹ̀sága mẹ́ta tọ̀fẹ́ bí ìgbé wá dàgbà ìrírà kúrò kiri orílẹ̀ tí ẹ dàpẹ́ pé orílẹ̀ lónìí wọ́n dàgbà ó lòdì bó ṣe jẹ́ nù. àmọ́ àwọn ọ̀rẹ́ rẹ sọ ọmọ àbájòjì ni àjòjì èdè díẹ̀ o àwọn èèyàn ńlá láàbọ̀ rẹ̀ tó mojú ẹ̀ ní má débẹ̀ àwọn ọ̀rẹ́ rẹ wọ́n máa wò lọ́ọ̀kan ìdáàbò níṣèlú àwọn náà ní tiẹ̀ sí lọ́dọ̀ tiẹ̀ bí yóò ṣe jẹ́ nù. ọlọ́rọ̀ kan tí mo fẹ́ sọ fún ọ. Síbájọ́ dé àyín ni, ẹjọ́ bá láàyín náà ni. Tó bá ní ọkàn orí ẹ̀kẹ́ sí kẹ́ ó pẹ́ kó tó kú dáhùn. Ẹ̀gbọ́n mi, àrẹ̀mọ́mọ́ lè sọ̀rọ̀ sí. Wọ́n pẹ́ kó tó kú dáhùn títí yan fanda kí. Yíyan fanda. Tóun nìkan lórí kọ̀ọ̀kan járe mọ́. Bọ́mọ kú ṣe dáa tó, àrẹ̀mọ́ kú, wọ́n tún pélé kẹ̀ lọ́rùn. Bọ́mọ kú ṣe sí lọlẹ̀ tó, olóhùn ilé dúró. Wọ́n lápò ilé ìsìnkú lọ́wọ́. Kábíyèsí ibi ìbàyẹ̀ wà mo ti wọnú ìyẹ̀wù yín mo ti wọnú ààfin kí n tó wá ronú pé mo wá ń gba tẹ́gùn bí báyìí ẹ̀yin kábíyèsí kí ló dé kí láì lóòótọ́ tó bá àwọn èmi tó bá mi sọ̀rọ̀ kí náà rò kábíyèsí ìròyìn ti pọ̀ jù mí lọ ẹjọ́ inú sọ mi tó pọ̀ sàn gan-an kábíyèsí ẹjọ́ bá mi sọ àwọn ọlọ́run ẹ̀yin ọlọ́lẹ̀ bá wa dá sí i kábíyèsí ẹjọ́ ẹ bá mi sọ ẹbí mi lólórí. Ẹ mọ́ kú ojú òpó dí àfẹ̀rẹ̀mọ̀gẹ̀ kú ẹnu sàǹsọ̀fọ̀. Ọba Adékúnlé lọ alápàjùbà tìlú àpàjùbà. Ikú pa abírí abírí kú, ikú pa abírí abírí rọ̀, ikú pa àkọ́kọ́ omi àkọ́dànù, ṣé bákan ní ṣe lọ rèé. Ṣé kábíyèsí ti wá lọ nù? Àwọn èyí tó ń kó èmi lómi inú ni àwọn gẹ́gẹ́ wọn ní ibo tí wò tó. Nínú ìlú tá à ń kọ́ sí gbèdú náà, wó láti sì tàwọn ọmọ olómi
Yorùbá lọ́rọ̀ tó ń bẹ́lẹ̀ yìí o. Àfi ká bà wọ́n lálẹ̀, ká bà wọ́n tó tẹ̀lé ìdó, kí wọ́n bá wa dákun dábọ̀ gbogbo ògbòrò tó ṣẹlẹ̀ ní ìkó bá a sọ́jà lè fún wa lọ́wọ́. Kò yé mi o. Abẹ́rẹ́. Abẹ́ táwọn máa mọ̀ ní bí wọ́n ṣe o, bí ìyá mi ò ṣe o. Àkànjí. Alamu, àwọn ìkú wa ń kọ́. Àwọn ìkú wa àbí kí n la. Èmi gẹ́lẹ́ kí n tún máa béèrè wọn lọ́wọ́ rẹ̀. Alamu, ṣé wọ́n lè rí wọn kí n tún máa bí ọ́? Ìdákan, ibikíbi tó bá wà, eré bí ọmọ òfìsọ rẹ̀ sọ́wọ́. Àṣẹ. Tá a bá bá ọjọ́ lójú ogun lójú akọjú mọ́. Kí lẹ bá wá? Ibùn láti rí. Kí ló rí? Abẹ ni. Ṣé wọ́n lọ́wọ́ kọ́ rí ni? Èmi ló tó dé. Èmi ló dé kí ni ṣé wọ́n lórí ṣé wọ́n lọ́wọ́ kọ́ rí ni? Fi kí ni ilẹ̀ fún mi jàre. Àkànjí. Èèwọ̀. Èso àlọ́ òní mọ́ta kọ́mọ lè lọ. Gbígbọ́ bí ẹni kìlàkìtẹ́ fọ̀n. Wọ́n ní lè sáàjì gan lọ́gbẹ́. Èèwọ̀ òrìṣà àní jàràbà lókun. Àní fọwọ́ òkùn káyé málágẹ́mọ́ èèwọ̀ òrìṣà. Ọ̀kàrè. Ọya súnmọ́ wájú níwọ̀n ẹsẹ̀ kan. Gbóbá. Má bẹ̀rù. Má fòyà. Ọya bẹ̀rẹ̀ kó gbé. Gbígbó ajá ò ní pajá. Kíkàgbò ní pàgbò. Wẹ́rẹ́wẹ́rẹ́ òbúkọ ní pòbúkọ. Ọya mú. Èèwọ̀ dúró mẹ́ nǹkan ò ní sí ọ. Dúró ọya máa wí tẹ̀lé mi. Ikú ò ní pakíre. Ikú kì í pakíre. Àrùn kì í ṣe kínú. Àrùn kì í ṣe kínú. Àwọn méjèèjì lọ rẹ̀ jókòó sẹ́kùlé ikú. Àwọn méjèèjì jókòó sẹ́kùlé ikú. Ikú mọ́jú kọjá lára wọn. Ikú ò ní pọlọ. Ikú è pọlọ. Ikú ò ní palẹ̀. Ikú è palẹ̀. Ikú ò ní nǹkan kan tí ó fàtẹ́gùn sí. Ikú ò ní nǹkan kan tí ó fàtẹ́gùn sí. Ọ̀kàrí. Àgbẹ̀ tí gbèrè pàdé olókùn mọ́ gbèrè pàdé olókùn mọ́ súlẹ̀ tètè wá rè gbé wálé o. Ìwọ àlùkò ìwọ ló gbèrè pàdé ọlọ́sà. Ọya mọ́ gbèrè pàdé ọlọ́sà mọ́ o. Ọya gbé ilé kókó ń dá gbé. Ọ̀kàrí ẹ̀sìn ẹ̀yin ò ní ilẹ̀ ẹsẹ̀ o, ẹ̀yin bàbá mi ẹsẹ̀ o, ẹ̀yin ìyá mi mọ́nímọ́ní, ẹ̀yin ìyá mi mọ̀yànmọ̀yàn ẹsẹ̀ o. Mo dúpẹ́ ńlẹ̀ yìí, ẹ̀yin ìyá mi ẹsẹ̀ o, mo dúpẹ́ o. Àpò oríire. Mo kí yẹn kú oríire. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ pé tá a retí ti pẹ́ ó ti kàn wá nílùú. Àmọ́ èmi àti tí mi tó jẹ́ láàárín àwọn ọ̀dọ́ tó lọ tó padà dé tó mú dé o. Bàbá, ara ti wo tiẹ̀ tí ìbalẹ̀ bá àti etí rí yìí. Gbogbo wa la fẹ́ mọ ẹni ó gbàgbẹ́ dé. Ẹ pẹ̀lẹ́ o ẹ̀yin aráàlú yìí. Ká wí fún ni ká gbọ́ àwọlé alára. Ká sọ̀rọ̀ fún ni ká gbọ́ àwọ òde ìjẹrò. Àwí ìgbọ́ àfọ̀gbà yọ padà kíkà àbámọ̀ bọnu nígbẹ̀yìn. Gbogbo wa láti mọ̀, gbogbo wa ló ti yéyéké pé ọmọ ọba ìlọ́lọ́ yọ abẹ kó nídìí òòṣà alábẹ. Ẹ wá àwọ̀ ẹja dúpẹ́ lọ́wọ́ òsì òkè ká dúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀. Arákùnrin yìí nìkan lọ́lọ́ tọ́bọ̀ nú àwọn mẹ́fà tí wọ́n wọgbó agijù. Ó là bá máa pè ní ikú kọ́ àrùn kọ́ toró nìkan sọ́ọ̀rí lọ máa bẹ̀ délé. Ó dùn mí púpọ̀. Ọmọlẹ́wà rèé ọkọ rẹ̀ náà wà nú àwọn tó gbogbo lọ. Súnmọ́ àyín. Elédùmarè ó di fún ọ. Àwọn onílé ó di fún ọ. Pẹ̀lẹ́ Ọ̀kàrí máa lọ sáàyè rẹ̀. Sẹ́wà nǹkan ṣèwọ náà. Pẹ̀lẹ́. Èso bàbá mo tẹ̀ ti gba kámú. Àrọ̀rọ̀ olú náà ni ayé ti gba kádàrá. Ọlọ́run ṣe tó nù. Ó bẹ̀rẹ̀. Elédùmarè ọ̀rọ̀ olójú. Pẹ̀lẹ́. Wọ́n náà jìyà lóhùn. Elédùmarè ó di fún gbogbo yín. Ẹ wo látòní lọ ìlú yìí ọmọ jẹ́lu ikú kọ̀ yìí. Ọ wà lọ mú abẹ ìbáyìí. Ọ lọ fi síǹdì òòṣà alábẹ padà. Bọ́ ọ bá ti fi síǹdì òòṣà alábẹ padà. Eku ọmọ ké bí eku. Ẹyẹ ọmọ ké bí ẹyẹ. Ọmọ èèyàn ọmọ fọ̀n bí ọmọ èèyàn. Ẹni tó padà dé láàrin kí wá ló padà sí i.
ọmọ àfọ ọmọ adíjọ darí ọmọ àtọlà tọrọ ọmọ àtẹgúnjẹ kára wọn alárẹ ọmọ alábẹ́lé jíjẹ. látòní lọ ikú kọ yìí ọ̀dọ̀ ọba wa ń lẹ̀ yìí.